ololade mi asake jawo lapon ti o yo ko lo gbo mi lakana emi ni awo fa ngba ti ete ko du fa fo bo ni bo se riru mi le to wa lo to ka muru ti bo bo se wo mi diga diga ni mi o ese mi o to le o pelu mi se o se to le un temi ba jade tan ayare a da ti ba tun wa mule banga ni o emi to nwo yi mu paraga mu raye wahala bi olobu e se fo fa wa la ni edu ona edu ona ki lo ni te mi ja to yi mi na ani da tori were to yi ba ni se ja opo wale iwa lo nbe mi idu obi se won so fun pe mo loogun ni emi a mo ogun ogun ti mo ni gun mi ologun gan igba ologun o lagun omo melo ye bi emi nikan ni bi won na ba fo sale ke poju emi lo nwa nu sina emi igolowo emi agbe nkan li ako aja mori koko eko abi kakalaya to ba gbe nkan re le awon ile o gbe o emi ti mo dala pa ni mo fo mo wo ori igba ti mo ore ni ma jamu fo giri mara to ba dala pa emi o gbe olobi tan ti bo to egun eni looto o mi lala ni be loju egbe ri abata lana ba won ni wa ke mo dun ayin gba fo ya ba emi ti de gba mo pa ni ni o mejo mo je ni sa mo da kere ro da won fo di agbe tusu ogun onda onda dai si kin lo duro ko lo pa mi fun mo mi ya ti e je won mo jesu o se o